láti ilé-iṣẹ́ ẹni tí online school ní sá ẹ jẹ́ bá wa dárúkọ yẹn fún ìgbára lé sá. Orúkọ mi ni Asik Muhammad Taofeeq Akeugbagold, WAZEER MUSLIMEEN of Oyo State. Ẹjọ́ a gbọ́ pé wọ́n ṣe kókó fún yín lónìí ẹjọ́ ilé iṣẹ́ bá wa fún Imam àti àwọn àfa Oyo State lábẹ́ àṣẹ bàbá Imam àgbàlẹ̀ Ìbàdàn wọ́n fún mi ní oyè WAZEER MUSLIMEEN fún gbogbo Oyo State. Lágbára lọ́wọ́ oyè náà lẹ́mọ̀ ní lágbára lọ́wọ́. Kí ni àmọ̀ràn fẹ́ ní fún àwọn tí wọ́n sì tún bọ̀ lẹ́yìn? Àwọn tí mo ní fún àwọn tó sì tún bọ̀ lẹ́yìn ni pé Quran ní Ahimalu Fasayarọ lọ àmàlà lọ́wọ́. Wọ́n kálukú yóò máa ṣiṣẹ́ ẹ máa gbìyànjú nìṣó. Ọlọ́run bọ̀ wá rí sẹ́yìn wàlímùmínú yóò tún fi sẹ́yìn àwọn mùsùlùmí náà. Fún kálukú máa gbìyànjú so ṣe pọ́lọ̀hún rí wa o. Ọjọ́ ẹ̀sán wa ọlọ́run mọjọ tí ó kò fún ní kálukú. Mo dúpẹ́ pé ọba mi san mí lẹ́sàn. Èyí tó sì tún pọ̀ níwájú kọ́lọ̀ jẹ́ kó ju báyìí. Ẹ bá ẹ dúpẹ́ lọ gbogbo àwọn tí wọ́n wá. Dúpẹ́ lọ gbogbo àwọn tí wọ́n wá sí bíbá ilé ni bàbá lọ́jà bá bàbá Imam àgbàlẹ̀ Ìbàdàn gbogbo káńsù wọn àwọn Imam tí wọ́n wá látàwọn ìlú míì bàbá aṣíwájú mùsùlùmí aṣíwájú Adeyemi of Oyo State bàbá Muideen Ajani Ládẹjọ bàbá bàbá isale mùsùlùmí bàbá Fodilatu bàbá Atanda gangan Muideen Ajani ló fi wá kárí gbogbo èèyàn ńláńlá tó wá bẹ̀. Bàbá mi kú bàbá yẹ̀yẹ́ Atanda ọgbọ́n yà bí ọ̀nà ìdúpẹ́lọ wọn o. Wọ́n wá ní Gẹ̀ẹ́dógúta sí skul. Wọ́n wà lórí ìrìn àjò lẹ́nìí wọ́n tún wá rán gbogbo Ọ̀yọ́ mèsì wá. Mo dúpẹ́ lọ́wọ́ wọn o. Ọlọ́run jẹ́ pípẹ́ fún wa. Ẹ bá sọ fún gbogbo ilé pé kí wọ́n mọ̀ bá wa wo MUT online TV. MUT online TV gbogbo ilé ẹ mọ̀ bá wa wo TV tó lálùbáríkà ni. Èmi gangan ń wò èmi gangan sì tún máa ṣètò lórí ẹ̀ inshallah má máa ṣètò lórí ẹ̀. Ẹ máa wo èmi náà ń wò pẹ̀lú yín kò sì jẹ́ ni. Tó bàbá kan tóbi káàbọ̀ lọ kí ni àbá gbogbo mùsùlùmí káàkiri àgbáláyé. Ìmọ̀ràn mi fún gbogbo mùsùlùmí lágbàáyé ni pé Islam ẹ̀sìn àlàáfíà ni. Alẹ́ tó láti jàfẹ́tọ̀ wa tán bá ń rẹ́ wa jẹ. Ká jàfẹ́tọ̀ wa lọ́nà tí mo fi ní tàgì wa ní tẹ́rọ́rìst. Gbogbo àwọn tẹ́rọ́rìst yẹn káyé mọ̀ sára Islam. Islam kọ́ wa ní tẹ́rọ́rìsìm. Ọlọ́run kò sànù wa. Ẹ ṣeun adúgbò.